sorry silent action. ó túmọ̀ sí pé èrè pé mo bọ̀ fágbà òun ni mò ń jẹ. bẹ́ẹ̀ni ẹ sì bàbá olóye ẹ sì bá. ojú òní tí o sọrí lẹ́bi tí mò ń sọ ẹlẹ́yìn mú. àbúrò jẹ́ rí eléyìí tẹ́ ìdí fáwa yìí ó tó níwájú olúwa mi. èyí ọgọ́dọ̀ fún sọrí gbogbo tí mò ń sọ fún ẹlẹ́yìn mẹ́rin. bàbá olóye eré ò gbọ́dọ̀ fọ́n kọ́mọ ẹ̀ náà tún fọ́n. bẹ́ẹ̀ni. sẹ́rẹ́ ìtẹ́ ìdí fún adé tí ní káwọn ọmọ ẹ̀ àwọn òtún ẹ̀ ṣe wèrè lọ́nà àbá mọ́ bínú àwọn tún fi ìgbé olúwa mi lárugẹ ni. èmi náà gbé yín wò ni ọmọ àgbà ni ìsàwọ̀ sẹ́rí ntẹ́ ìmú ìjọ ọlá pé ẹ bá ẹ tó jẹ́ pólí sùúrù nìyẹn tó máa ń mẹ́mu ẹ̀ máa ń fi tó lọ́ọ́ fẹ́ máa mú àbádé yìí ó lè di pé kẹ́lẹ́ bá àmọ́ ẹ̀tọ́ láàrin. bàbá olóye ìsàwọ̀ èmi náà gbé yín wò ni ọlá pọ́ jẹ́ ìyẹn tó jẹ́ pé ó rẹ̀ ńlẹ̀ pẹ̀lú yín ni fóun ṣe ń mú ẹmu pẹ̀lú gbáyì èèyàn àmọ́ àmú pitó àbádé yìí bẹ́ẹ̀ ni. bàbá olóye. ó dúra wọn lọ. olúwa mi ṣe ìyàbá. Thank you.